justice for Mohbad, it has come to a point where Mohbad's mother had no other option than to come out to say all that she knows. You are about to listen to what she has to say, which is just something that I just cannot understand. Why she kept this within herself all this while. Why did you keep all of this within you? Recall that this woman had said that Mohbad passed away on Monday. That she was called on Monday, meaning Mohbad had passed away probably Sunday night / Monday morning. Or let's say Monday morning. Because Adura said, anyone that said he or she saw Mohbad on Monday from 12 till afternoon, that person is a liar. What does that mean? Now, this woman, she had kept this thing within herself, manipulating the public all this while. All of a sudden, she wants to come out to talk. She wants to come out to speak. And I'm really wondering, what exactly is this rubbish? What is going on here? What is really happening? Why? This world is full of wickedness. We all know that. Full of wickedness. This world is full of evil. We all know that. But how can it be that a mother will go this low? Why? What is it? What is it that will make someone's mother behave this way? A lot of people have asked, what is this thing that gave her the encouragement to pursue this journey this way? Greed? Greed. Ladies and gentlemen, you are in for a shocker. What you're about to see, what you're about to watch, will blow your mind. It will make you think twice. It will make you think twice. This will make you remember that stories that we've heard in the past of mothers and even fathers too. But because mothers are seen as soft, so people often will say, mother, no, my mom cannot do this to me. My mom cannot do this to me. But this case of Mohbad, it has shown and it has proven that there is nothing anybody cannot do to you. Doesn't matter if they birthed you. Evil is evil. And evil does not have any other way to call it. Evil is evil. Evil, I repeat, is evil. Your mother, your father can do the undoable to you. And it will shock you. You'll be wondering, did these people give birth to me? Ladies and gentlemen, still on justice for Mohbad. Like I said, I want you to pay attention to this because internet is on fire right now. Please like and share. Tap on the subscribe button. Turn on the notification bell. Bí Ọlọ́run ṣe dá ni èmi ló jọ èmi làwọn ọmọ mi jọ ẹ máa rí pé wọ́n sọ̀rọ̀ torí bí tán ti sọ wá ni torí pé bó ṣe tọ́ wá ni kò sí nǹkan tí Yomi Fabiyi ti ṣe tán a lọ sí court Dàmọ́lá ti sọ everything ní court lọ́ọ̀yà Dàmọ́lá ló sọ pé kí Dàmọ́lá sọ pé irọ́ ni gbogbo nǹkan tó sọ fún òun tó dẹ̀ jẹ́ pé òótọ́ ni tí gbogbo àṣírí ti tú lọ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá gbogbo evidence tẹ́ bá fẹ́ rí evidence fóònù yẹn mo wá pé Dàmọ́lá mo ní Dàmọ́lá fídíò ló wà lórí fóònù ìgbà tó máa jẹ́ 2021 mi Zomo àti Promise àti Mọ́wùmí Promise gan náà sọ pé ó rìkọ́dù fídíò yẹn inú wa bí mi mo ní ṣe nǹkan tó fẹ́ fi lọ máa gbowó lọ́wọ́ àwọn ilé ó dẹ̀ ní evidence lọ́wọ́ ó dẹ̀ sọ̀rọ̀ bí pé àdúrà ló ń sọ̀rọ̀ torí ó lo TikTok láti lè máa ṣe nǹkan tó ń ṣe
Yomi Fábíyì sí rí òtítọ́. Ṣé Yomi Fábíyì tó sọ pé òun rí kámẹ́rà nínú ilé Mohbad tó ń parọ́ tó gba owó, ṣé àwọn tó fẹ́ pa Yomi Fábíyì gbà yẹn wọ́n sì máa pa ẹ o, àwọn tó sá fún gbà yẹn Yomi wọ́n sì máa pa ẹ tọmọtọmọ torí ó já mi sí hòhò, Ọlọ́run á daṣọ bò mí, ó máa já sí hòhò tí kò sẹ́ni tó máa bù ẹ́ Yomi Fábíyì. Yẹn ni wọ́n pe tani Yomi Fábíyì wọ́n lòun ló ń gba lọ́ọ̀yà fún Dàmọ́lá, wọ́n yẹn pé wọ́n ní kóun parọ́ ni, kò parọ́, kí ló fẹ́ fi parọ́ fún? èmi kì í parọ́, àwọn ọmọ mi ò kì í parọ́, bọ́rọ̀ bá ṣe náà ṣe máa sọ, ẹ máa sọ pé mi sọ dáadáa ni, màá ní ẹ má bínú. Bàbá jáde ó ń ṣe bó ṣe wù ú, ẹ̀yin èèyàn wọ́n ní ẹni tí ò gbọ́ ẹjọ́ ọmọnìkejì àgbà òṣìkà ni. Àdúrà máa ń pe bàbá ẹ̀, ìgbà tí Promise kú èmi ni bàbá ẹ̀ kọ́kọ́ sọ fún wípé tí mo bá fẹ́ bá òun sọ̀rọ̀ kí n máa lọ máa bá lọ́yà sọ̀rọ̀, ṣé mo pé kò possible tí mi ò bá tiẹ̀ kàwé mo ṣàkà ọpọlọ mi, kì í ṣe ẹ̀kan kì í ṣe ẹ̀mejì. Wọ́n ní pé mo lọ sí kóòtù ní kàdúrà máa sọ̀rọ̀, no mo ṣe máa ní kàdúrà máa sọ̀rọ̀, mo nǹkan tàdúrà bá ti mọ̀ kó sọ, tí ò bá sọ gan ó máa jẹ́ problem fún un. Tí àdúrà tó mọ̀ ó máa tọ́mọ mi bá wà ní school máa sanwó wọ́n mi ti ń bọ̀ lé o, mo ti fẹ́ máa lọ lé o, ṣùgbọ́n tí mo bá ti délé tán mi ò ní pè yín o torí pé dáàdì mi gbọ́dọ̀ mọ̀ pé mò ń pè yín. Mo ṣàmùpọ̀ ọmọ mi máa dàgbà, ó máa gbọ́n ọjọ́ kan, ó máa dá ìyá ẹ̀ mọ̀. Kò wú náà kémi náà fọkọ́lẹ̀, ọkọ mi ló lé mi, ìgbà tó dẹ̀ fẹ́ gún mi pa ṣé máa dúró ti kú ni? Tó bá pẹ́ mi náà ti kú náà gbà yẹn irọ́ náà lè máa pa mọ́ mi báyìí, mo wà láyé gan wọ́n ń parọ́ mọ́ mi. Wọ́n lè parọ́ mọ́ Jésù náà kò ṣe nǹkan kan. Di òtítọ́ mú kẹwàádìí ètò ìṣe òtítọ́ mú. Tí bàbá tó máa sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn, Jòsí ló sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn o. Ọmọ ló máa sọ pé ó dọwọ́ bàbá òun lọ́rùn, ṣùgbọ́n Jòsí sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn. Jòsí parọ́ mọ́ gbogbo wa pátápátá. Èmi ò lè deny mọ́ wù mí pé kí n ṣe ìyàwó Promise. Torí Promise ò sọ fún mi pé kì í ṣe ìyàwó òun kó tó kú. Ọmọwùmí náà gbogbo ìgbà ló dẹ̀ máa ń tọ́jú ẹ o, kò sí nǹkan tó ọmọ yẹn fi tọ́jú ẹ. Tó bá wá ní ẹ̀ṣẹ̀ kan tí ọmọ yẹn ṣẹ̀, kí ló dé tó pé ọmọ yẹn tó wá jẹ́ pé nǹkan tó fi máa ń bàjẹ́ nìyẹn, ìpè ọmọ àlè ló wà lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ àlè. Tó bá ṣe ò lè bá rí sọ pé mo pè ẹ́, mo ní tọmọ yìí bá ṣẹ̀ ẹ́, èmi ò kì í ṣe irú ìyá tó ní kí lọ parọ́ kí ni wọ́n gun pa, báwo ṣe máa parọ́ pé wọ́n gun ọmọ ọlọ́mọ pa. Èwo jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ mi ṣì wà ń bẹ̀ o, mi ì lè parọ́ pé Promise tó ó gun ọmọ ọlọ́mọ pa. Bàbá ní kí n parọ́ báyìí, èmi tí mo máa ń pe bàbá mi ò sọ fún ọmọ mi pé mo máa ń pe bàbá ẹ̀ sọ fún mi wípé kí lọ máa bá lọ́yà sọ̀rọ̀, àṣé nǹkan tí ó sọ tí bàbá sọ fọ́mọ ẹ̀ nìyẹn, ó wá pe bàbá ẹ̀ lójú mi, kì í ṣe last year o 2023 yẹn náà ni o, gbogbo ọdún yẹn ni o. Bàbá ẹ̀ sọ pé kó lọ máa bá lọ́yà òun sọ̀rọ̀, pé kó má bá òun sọ̀rọ̀. Tí mo bá pe hello daddy hello ń bolẹ́wà, á ní pé kí fóun ní 2 hours bóun bá jẹun tán. Hello ibo daddy mo fẹ́ bá yín sọ̀rọ̀, á ní kí fóun 2 hours òun drive lọ́wọ́. Kí ni mo fẹ́ ṣe sí? Ọmọ kan tí mo bí, ọmọ méjì ni ọkùnrin tí mo bí, ẹyọ kan wá lọ, ẹ tún wá fẹ́ mú ẹyọ kan yẹn fẹ́ pa. Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ gbà mí o, Yomi Fábíyì àti Bukky Jesse. Yomi Fábíyì àti Bukky Jesse ló ti sọ ní Genesis yẹ wípé àwọn tó pa Promise ọmọ wa pa àdúrà nítorí pé kò ní ọmọ alálùbáríkà, kò ní ọmọ àmúyangàn, torí kò fẹjọ́ tó fẹ́ rò ó sí náà wò ní nǹkan tó ń fẹ́ fi di. Èmi dẹ̀rẹ́ mi lè bá yé ọmọ ọlọ́mọ jẹ́, ṣùgbọ́n ẹ bá Bukky Jesse ó post lé mi, kò sí tí wọn kì í post mi, ọmọ máa yà mí, ọmọ máa send mi kiri, èmi dẹ̀ lọ́mọ mi kú o. Bukky Jesse ìwọ náà máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni kò ṣe wáyé kọ́lẹ̀, kò sí èpè bẹ́ẹ̀ ní ìtorí ẹgbàá ọjọ́ kan rí, ṣùgbọ́n mo mọ̀ kó máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni. Yomi Fábíyì tó wá dé, Yomi Fábíyì ó mọ òtítọ́ ó tún parọ́.
èmi mo ṣe wà yìí máa ń lọ sí àdúgbò mú òṣèré yè pé wọ́n máa ń fi ẹṣẹ́ pé irọ́ ni gbogbo nǹkan tó wá sọ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwọ́ ẹ ṣe bí àwọn justice ti fọmọ mi lẹ fi ń dáwọ́ irọ́ náà pa fún yín o. Ẹ kàn gba owó yín sọnù. Ẹ kú lọ máa fún àwọn bárà lówó yín, àwọn oníbárà, àwọn tẹ̀ mọ̀ pé tó bá fún yín lówó, tẹ́ bá fún wọn lówó ìlọ́po lọ́lọ́run máa fi san fún yín. Àwọn kan wà tẹ̀bí ń pa tí à ń jẹ wọn, tẹ́ bá fún wọn lówó Ọlọ́run máa san fún yín ní ìlọ́po. Torí owó tó ń gbà lọ́wọ́ yín irọ́ náà ń pa fún yín. Yomi ti pé ó ti pé Dàmọ́lá wípé kó sọ wípé àdúrà wà ń bẹ. Wọ́n ti pé Dàmọ́lá oríṣiríṣi àjọlọ sí kóòtù lẹ́yìn ni. Dàmọ́lá ti ṣe fídíò gan tó fẹ́ post wípé òun lòún sọ ṣùgbọ́n mo kàn wọ́n pé ẹjọ́ yóò kí ń ṣe ẹjọ́ ti tèmi mọ́, ó ti di ẹjọ́ àwọn ìjọba. Torí Dàmọ́lá ti jẹ́wọ́, Yomi Fabiyi dẹ̀ mọ̀ pé tòótọ́ ni. Yomi Fabiyi lọ sí police station, ọmọ yẹn sọ pé òun lòún sọ̀rọ̀ yẹn, ipe òun lòún pè pé kì í ṣe àdúrà. Kí ló dé tí Yomi Fabiyi mú ọmọ mi lọ́wọ́? Gbogbo èpè tán ṣẹ́ fún àdúrà pátápátá Yomi Fabiyi ṣọmọjọ́ tí mo ti fẹnu kún ata àti epo bó ṣe máa rí fún ọmọ ẹ nìyẹn. Torí mo bí ọmọkùnrin méjì ẹ pa ẹyọ kan. Ẹ tún ẹ̀jẹ̀ mọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn ẹ jà lórí o, ẹ pariwo Naira Marley o, ẹ pariwo Sam Larry o, ẹ wá ń pariwo ẹbí mi torí pé bàbá wọn ó wá yàgbẹ́ sílẹ̀ fún yín ẹ wá ń jẹ, ó wá pààrọ̀ oríṣiríṣi ẹ̀jẹ̀ wájú ó ti tó àti òdòdó mú. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan, a ti lọ sí kóòtù lẹ́yìn àti dé o. Ọ̀tọ̀ náà sọ pé wọ́n ní kí wọ́n ṣàǹbẹ̀ wá ni, kò dẹ̀ sí ẹ̀bẹ̀ tèmi sí ẹ̀yẹ gbà mọ́ torí wọ́n ti kọ́ mi lọ́tọ̀ ti kọ́ mi lọ́sì. Ọmọ tèmi kọ́ ló sọ̀rọ̀ àdẹ̀sá kúrò ní kóòtù. Mo wá bẹ gbogbo ẹ̀yin OPC pátápátá, mo bẹ̀ yín bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ẹ bá fi ọwọ́ láàyè kàn mí lára kí n dolówó. Ní ìmọ̀ pé OPC ní kí n gbọ́ ètò bí mo ṣe ń tẹ̀lé wọn yẹn. Wọn ò fi OPC ṣọ́ mi, èmi sì mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá ti ní kí ọmọ òun lọ ṣe ẹ̀wọ̀n gbà yẹn, ó ní àdúrà tó ló sọ pé àdúrà ò pé òun. Àdúrà tí wọ́n sọ pé kó lọ ṣe ẹ̀wọ̀n. Ibo ṣọmọ ṣé àdúrà jọmọ kékeré ni. Tó bá fẹ́ mú ọmọ ẹ ṣé kò mọ̀ bó ṣe máa mú ẹ. Tó bá fẹ́ rí ọmọ ẹ tí bá fẹ́ rí ọmọ mi mo mọ̀ bí ṣe máa rí náà. Èmi ṣì ń yá ẹ̀, mo ṣe lè control ẹ̀, nǹkan ló máa control mi. Ó wá bọ́ síta pé àwọn OPC wọ́n ń ṣọ́ ọmọ òun, wọ́n ń ṣọ́ ìyá ẹ̀. Àwọn OPC ò ṣe mi o, àlẹ́yìn OPC ṣe ṣọ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Kùránì bẹ̀ yín, mo fi Bíbélì bẹ̀ yín, kẹ́ wá máa ṣọ́ mi, èmi àti àdúrà. Nǹkan kò gbọ́dọ̀ ṣe wá o bàbá, ọmọ mi ò gbé kokéènì o, mi ì mọ King White ní OPC, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní o. King White yẹn ló bá ọmọ ẹ̀ jáde, ó pàdé King White ní Zone 2 láìmọye ìgbà. Bàbá yìí kò fèsì King White pé King White ni mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni. Ìgbà tí ó dé dùn mí gan fún King White gan, ìgbà tí mo mọ̀ pé OPC ni wọ́n, ó dùn mí gan fún wọn gan o, torí bí tán ti ṣe èmi nìyẹn. Ìgbà tí Obelegushi fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà. Àṣẹ OPC láwọn náà táwọn náà ò lè mọ bó ṣe máa bá mi ṣe láti jọjọ́ yìí. Èmi ò parọ́ o, nǹkan tí mo rí ni mò ń sọ. Àwọn tó lè sọ bá mi yí ọ̀rọ̀ mi pé mo sọ pé ọjọ́ Monday ni promise kú, ọjọ́ Monday kọ́ ni promise kú, ọjọ́ Monday kọ́ náà pè mí, ọjọ́ Tuesday náà pè mí. Nǹkan tí mo mọ̀ ni mo sọ. Gbogbo ẹ̀ náà tẹ̀lé wá first note mi tẹ́ wá ń pè ẹ máa rí kó ọmọ. Ẹ̀yin náà máa ṣọ̀fọ̀ ọmọ. Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè wọ́n o. Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ṣé mo dúpẹ́. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà ní tẹ̀wọ́n justice of mba tẹ̀ ṣe. Ṣé bí nọ́ọ̀sì wà ń bẹ tó gun lábẹ́rẹ́? Primeboy ló na ọmọ mi tọ́jọ jà ní show. Mo dẹ̀ béèrè tó fi jọ jà ní show, ó ṣàlàyé fún mi dáadáa. Àwọn èèyàn ṣàlàyé fún mi torí mo wádìí, èmi náà wádìí. Ṣé mọ̀ pé èèyàn gbọ́dọ̀ sọ nǹkan tí kò rí? Èèyàn gbọ́dọ̀ parọ́ mọ́ ọmọ lọ́mọ. Ìgbà tí mo ti mọ Primeboy, mo ti sọ fún ọmọ mi pé mi rí Primeboy rí o, ṣùgbọ́n ọjọ́ tí mo rí Primeboy spirit tèmi takò pé olórí burúkú ọmọ ni, ọmọ tí ìyá ẹ̀ ti fòbò jóná ni, ọmọ tí kò respect ilé, kò respect ìyá ẹ̀, torí pé Jòsí dẹ̀ ń bá ìyá ẹ̀ sùn. Èmi mo sọ fún Jòsí pé níjọ́ kejì tọmọ mi kú, ní ọmọ tó ń tẹ̀ sọ wípé ó bá ọmọ mi jà ń kọ́, ó náà ti ní pé kó máa lọ, pé torí pé kọ́ má bàa parọ́ mọ́, ipò tí ní kò sá lọ.
wọ́n ní kí ló tẹ́ fi máa sáró parun, kí ló tẹ́ fi máa sọ pé kó sá lọ. Ìgbà tí ò bá mọ nǹkan kan nípa ẹ̀ kò ní pé ní pé kó sá lọ, ṣé bí wọ́n jọ jà ní á jẹ́ ṣàlàyé nǹkan tó fàjà, ó náà ti ní pé kó sá lọ, yìí sì ní pé kó ṣe ní kó sá lọ pé ó máa friend ẹ̀ nìyá ẹ̀. Ẹ̀rí nǹkan tí ìyá Lọ́ládé fojú wa rí, ìyá Lọ́ládé ló da ẹbí wa rú torí pé ó jẹ́ woman friend Jòsí èmi ò mọ̀wé, ṣé o ka ọpọlọ tó wá mọ̀wé tó ka ọpọlọ, kí ló dé? Àwọn Africa Television ó ní nǹkan tó fojú mi rí tó ní pé kí wọ́n máa sign 2030 tí mo ní èmi bọ́n mo ń ṣe tọ́jú mi tó ṣe tọ́jú gbogbo wa tó fi ọmọlẹ̀ fún wa. Bàbá ń jáde wípé gbogbo tó ti rìn kiri láti jọjọ́ yìí kí ló ń sọ bẹ́ẹ̀, wọ́n rí pé kò wá justice àbí ẹ̀yin náà mọ̀ pé bàbá fúnra rẹ̀ ni kò wá, ṣé sọ wípé mi ni mi wá, èmi wá kí tó pọ̀ mọ́ mi mo dẹ̀ mọ̀ pé máa bá mi rí agbára Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ènìyàn tó tún máa ti láago 12 ẹ máa rí gbogbo justice tèmi náà tí mo wà. Ṣùgbọ́n mo bẹ̀ yín, nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣe Liam, kò gbọ́dọ̀ ṣe King Wise. Jòsí sọ pé àwọn OPC ẹ̀yin OPC ẹ̀ dìde, King Wise ò ṣọ́ mi, ṣùgbọ́n mo bẹ̀bẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ọmọ Yorùbá ni yín, ọmọ Yorùbá ni mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ wá bá mi dá sọ̀rọ̀ yìí. Mo ń sọ gbogbo police station tí mo bá ti dé mo máa sọ wípé kí ló dé tẹ̀yin ò pe bàbá yìí, kẹ́ pe ìyá, kẹ́ pe ọmọ, kẹ́ pe ìyàwó, kí ó tẹ̀ ń gbẹ́jọ́, ẹ má gbẹ́jọ́ tèmi kẹ́ lọ bá Jòsí jà o. Ṣé gbọ́ nǹkan tó ṣe ni mò ń sọ, tó bá ṣe pé ọkọ gidi orí ò sí bent olórí ilé náà pé adé orí ò ti ṣìbọ ó máa pe ọmọ ẹ̀, wọn ò bí àdúrà àdákú má dábàá bẹ́ẹ̀ lóhùn, ta ló gúnyán fún tó nítọ̀bí òṣèlú. Ṣùgbọ́n Jòsí sọ pé kàn ti ọmọ òun mọ́ sẹ́yìn nítorí pé ó gbé yọ̀, ó sọ pé ọ̀rọ̀ yọ̀, ó níye tẹ́ fún gbà yẹn náà tó fi sú àdúrà, ó níye tí Yomi Fabiyi náà ti gbà, ó ṣe conference Yomi Fabiyi àníyè ẹ yú ẹ ká ní ọjọ́ yẹn ó lọ mi stock níjọ́ yẹn ni wà á rí pé màá gba ojú ẹ, màá faṣọ ààrẹ ẹ̀yà, kí ló fẹ́ ṣe fún mi? Kò sọ ọlọ́pàá ẹ̀ tó fẹ́ mú mi torí pé òun parọ́. Ọmọ ẹ wà níbi tó wà, ó ní ọmọ kan ló bí mo sẹ̀rẹ̀ bí ọmọ 100 ló bí ni, torí tó bá bẹ̀rẹ̀ sí tí kan bá bẹ̀rẹ̀ sí ṣọ́kú ó máa kú bí méjì. Òun parọ́ mọ́mọ́ lọ́mọ, ó tún bọ́ síta ìgbà tàdé láti conference ó tún wá parọ́ tó dẹ̀ mú òtítọ́, wọ́n dẹ̀ dáwọ́ fún ọjà ń gbà. Gbogbo sí Jòsí náà gbà lọ́wọ́ yín, kí ló fi ṣe? Ṣé fi lọ yẹ́yìn Mohbad padà ni abẹ́ fi lọ ra pósí? Justice ti tẹ̀ ń wá láti ọjọ́ ìtàn dáwọ́ fún ẹ tó ń gbà, ṣé o ti rí justice yẹn pẹ̀lú ọ̀rọ̀ tó ń pa? Wọ́n ní kò ṣe DNA ó ṣe ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé bá bí amọ̀lẹ̀ yín náà mo dẹ̀ mọ̀ pé dúró sí mi, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà mí. Wọ́n ní kí Jòsí ṣe DNA láti jọjọ́ láti last year, Jòsí ò ṣe o, Mọ́wùmí ò sọ pé òun ò ṣe o, mi ò sí lọ́yẹ̀ anybody, mi sì lẹ́yìn Jòsí, mi sì lẹ́yìn Mọ́wùmí, mi sì lẹ́yìn Jòsí, mi sì lẹ́yìn Mọ́wùmí, kò sí nǹkan tẹ́nìkan fẹ́ fi mí ṣe, mi ni mo bí ọmọ mi, èmi ò dẹ̀ kí n parọ́ mọ́yàn. Owó tí Mọ́wùmí bá ní tí ò bá ní fún mi ni kó má fún mi lówó ẹ̀, owó tí Jòsí bá ní tí ò bá ní fún mi ni kó má fún mi lówó wọn. Èmi ò nídìí owó lọ́wọ́ anybody, tí mo bá tọrọ owó lọ́wọ́ ẹ̀ tó bá wù ẹ̀ kó fún mi, ṣùgbọ́n kí wá parọ́ Jòsí, èmi ò bẹ́ parọ́ o. Mọ́wùmí yìí kò sí nǹkan burúkú tí mo rí tó ṣe fún ẹ, tó bá ti wá ṣe nǹkan burúkú fẹ́ tèmi ò mọ̀, kí wá ṣe bí ọmọlé ẹ kó ti mú un ipe ọmọ àlè lọ́mọ ẹ, ọmọ tí ọmọ ẹ bí. Ìgbà tó jẹ́ promise òun tán, kò sí nǹkan tí promise ò ṣe fún ẹ tán, ó tún wá fi ọmọ ẹ̀ kan sílẹ̀ fún wa wípé ká máa tọ́jú ọmọ yẹn. Orí mi sọre, ṣó fẹ́ kọ́mọ ẹ lọ, wọ́n wá sọ pé mo sọ yí pé tó bá ṣe Jòsí ẹ̀ tí ó bá ṣe promise gan lónìí ọmọ yẹn màá gbà. Mo sọ bẹ́ẹ̀ màá gbà, ṣọmọ mi sọ pé nǹkan lòun ní ni tí mo dẹ̀ mọ̀ pé òun ló ní torí owó. Jòsí sọ pé mo wà nínú promise pé mo ti gba gbogbo owó, èèlò ni mo gbà, ẹ̀yin tẹ́ bá fún mi lówó ẹ bọ́ síta kẹ́ bá mi sọ fún, ó lóun náà fẹ́ gba owó, ó ti gbowó ẹ báyìí o, gbogbo owó ló ti gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Mo ṣe rò bí a tún máa help wa nígbà tó ṣe autopsy, àrí result autopsy ò fake ló wà ń bẹ̀. Jòsí ó dẹ̀ lọ wo ọmọ yẹn, ó rán àwọn èèyàn lọ pé kí wọ́n lọ wò ó ní mọ́ṣúárì, ó rí pé ọmọ yẹn wọn ò wẹ̀ fún, kò wọṣọ bó ṣe ń wọṣọ, kò jẹun bó ṣe ń jẹun, kò ṣe wọn kàn gbọmọ mi síbẹ̀. Ayé ẹ ti bàjẹ́, ó fi promise sílẹ̀ ń bẹ̀ yẹn, èrò bá ẹ tí gbogbo èrò èèyàn bá bá ẹ, ó bẹ̀rù ọjọ́ tí mo bí ọmọ yẹn, ó mà lọ́rùn òtún láyé. Mi ò dá
ó mọ ìyàwó tó ti fẹ́ lé mi lẹ́yìn táwọn náà bá bọ́ táwọn máa rí sọ mi ò dáa ṣe bóbìnrin lẹ́yìn náà èmi náà gbàdúrà pé kí ọmọ yín kó fẹ́ ru jèsì lọ́kọ ó dùn mí pé jèsì yẹn ò bímọ olórí burúkú lọ́nà ọmọ ẹ̀ ní orí o ṣùgbọ́n náà sọ olórí burúkú lọ́mọ ẹ̀ ọmọ òfò ọmọ àdánù kò ṣeé fi yan ọgàn wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ní omi ìrí o mi kì í bọ́ ọmọ lọ́mọ ṣùgbọ́n èmi náà wá rí nínú ìwà pé tòótọ́ ni torí tó fi lè ṣe bẹ́ẹ̀ fún ọmọ lọ́mọ ó ní ẹni tó pa promise máa wá pa àdúrà ó dẹ̀ rán wọn wá tòótọ́ ó ní kí àwọn olè wá já ilé mi gbàtẹ́ pa ọmọ mi tán Bukky Jesse ó mọ ikú tó pa ọmọ mi tó bá mọ ikú tó pa ọmọ mi ó ní sọ wípé àwọn tó pa àdúrà àwọn tó pa promise máa wá pa àdúrà. Josie wọ́n máa sọ̀rọ̀ sí ẹlẹ́ ẹni ń já wáyà gbogbo rìn ló ti rìn tán kò síbi tó rìn dé torí irọ́ la bá ń bẹ̀ gbogbo nǹkan tó ń ṣe pátápátá èmi ò wá bá ìjà mi ìdẹ́ni kẹ́ni kọ́kọ́ bá mi bú o ṣùgbọ́n torí pé mi fẹ́ kàn pa ọmọ mi ràn mí lọ́wọ́ nǹkan kò jẹ́ gbọ́dọ̀ ṣe lè yá nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ mi o Josie Bukky Jesse nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ mi sórí àwọn tó ń bú mi yẹn wọ́n ń tara bí amọ ni kọ́ máa bú mi gbogbo ẹ̀ tẹ́ ń bú mi ẹ ṣe bẹ́ẹ̀ bá mi wá justice ni ẹ ṣe mo dẹ̀ mọ́ pé máa rí Bukky Jesse bó ṣe ń gba owó Josie bó ṣe ra mọ́tò alákọ̀ọ́kọ́ fún ẹ bó ṣe ra mọ́tò ẹlẹ́ẹ̀kejì san ẹ gbogbo ẹ̀ ni mo mọ̀ o bá ṣe rẹ̀ máa tó tú oní owó ló pa promise ti tèmi kí ló wá fẹ́ pàwọ́ báyìí o oní ògo ẹni promise ń lò kó o ti fẹ́ lo ògo ẹ padà Josie ó bẹ̀rù Ọlọ́run ẹ̀yin abiyamọ ẹ gbà mí èmi ò parọ́ òbí òdè nírọ́ tí mo fẹ́ pa ṣùgbọ́n òtítọ́ àti òdodo tẹ̀ ń wá ẹ máa rí kó lọ ṣe DNA o nǹkan kò jẹ́ gbọ́dọ̀ ṣàdúrà Ààrẹ Ọ̀nà Kakanfò ẹjọ́ mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run King White ò ṣọ́ mi o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wá máa ṣọ́ mi báyìí mo sì mú ẹjọ́ yẹn mo sì pè yín gbogbo ọmọ Nàìjíríà ló ti gbọ́ pé mi fún ara mi ni mo pè yín ẹjọ́ ọmọ mi ò gbé cocaine no ẹ má parọ́ mọ́ nǹkan tó bá ṣe ní kẹsàn. lásìjọ́ tí King White ẹ̀yìn ẹ̀ burú gan o lásìjọ́ tí mo ti mọ King White mi fún King White ní owó tó kéré jù ní 5 naira mi ò fún wọn rí tí mo bá jẹ́ parọ́ ẹlẹ́dàá mo máa padà lẹ́yìn mi ṣùgbọ́n tí mi ò bá parọ́ ẹlẹ́dàá máa máa tẹ̀lé mi. wọ́n ò ní òfin King White ní 1 naira rí King White gan ṣe birthday ibi tí inú bí mi dé kò lè ra just cake fún wọn ọ̀rẹ́ sì dùn mí ẹ wá sọ pé gbogbo owó lásìkò kí èmi ò fún King White lówó àwọn náà máa fún mi lówó bí mo ṣe máa ń jáde àwọn náà máa ṣe wúbà fún mi ìgbà tó tún fún mi ní mọ́tò gan ẹlẹ́nu já wáyà ẹlẹ́sì gẹ̀rẹ́sì ó tún fẹnu kó bára ẹ̀ mo rò mọ́rú aṣẹ́ ní kí ló gbé ẹ ṣubú katapila ló máa gbé ẹ ṣubú lọ́wọ́ ẹ̀ ó máa já sí kànáà tán nírí ẹ mú ìwọ pàdé mi ní kọ́ọ̀sì ní ọjọ́ yìí ó ní nǹkan tó sọ ó tún wá bọ́ sórí kí ló bá ti dé orí tẹ́ bá ti dé orí TikTok yẹn social media yẹn kí ló máa ń gùn yín ná kí lè máa ń gbé jẹ ná ìwọ sọ pé mọ́tò ló máa pa èmi mọ́tò máa pẹ́ tó fún mi ní mọ́tò ó ṣe olóṣì Josie náà ló sọ ẹ́ di bó ṣe wà yẹn Josie ló dáṣọ sí ẹ lọ́rùn ó ra bàtà sí ẹ lẹ́sẹ̀ ó ń kun ẹ ó fọ aṣọ sí ẹ ó nínú owó ọmọ ẹ tẹ́ ń gbà ló fi aṣọ sí ẹ lọ́rùn ló fi fún ẹ lẹ́nu ẹ ajá ló máa jẹ òkú ẹ bó ṣe wà yẹn ìwọ bú èmi ẹ̀yìn mi àṣànà ṣé Josie sọ fún yín pé òun ríbi tí mo ti lọ ṣàgbèrè yín ẹ mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀ ṣá èso wa mú ọmọ ọlọ́mọ ẹ bú ẹ fún eré tẹ́tẹ́tẹ́ ẹ jẹ̀ bímọ títí yín Bíbélì sọ pé òun bọ̀ kọ̀ọ̀kan èrè ó sì ń bẹ pẹ̀lú òun láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín 2025 tẹ́mi àti ìjọwọ́ yín ẹ máa gba iṣẹ́ ọwọ́ yín lọ́wọ́ Ọlọ́run tí ọba ayé ò bá lè mú yín tọ̀hún wò yín ẹ rí pé kà ní kálukú máa bọ́ síta ni mo máa parọ́ máa máa wò yín báyìí kí ló tẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ̀sùn bẹ̀rù ó yẹ kí promise gan ó yẹ kó dìde kó máa fọ yín lórí ibi tẹ́ bá ti ń parọ́ tó yẹ kí promise dìde ọ̀nà kò máa ń sùn mo sọ pé kò gbọdọ̀ sùn ó gbọdọ̀ sùn àfi tó bá rí justice tó bá mọ ikú tó pa
mo bọ́ síta lọ́jọ́ kìíní àná mo sọ̀rọ̀ wọ́n ní ọ̀rọ̀ tí Mọ́wùmí sọ sí mi lẹ́nu ni ṣé mi àti Mọ́wùmí yẹn wọ́n sọ wípé ọ̀rẹ́ lèmi àti ẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ tó sọ sí mi lẹ́nu ṣé Mọ́wùmí ló sọ̀rọ̀ tí mò ń sọ sí mi lẹ́nu ẹ béèrè lọ́wọ́ Mọ́wùmí náà Ọlọ́run mú Mọ́wùmí yẹn ni Ọlọ́run ló mú tí yóò ti ṣe fojú ẹ̀ gbolẹ̀ ṣé bí jòsọ pé kó má fún mi lóúnjẹ kó má fún mi lẹ́ran gan tó bá ti bá ti wá ẹran kan ní kó má fún mi ń pé ṣé ọyàn ni wọ́n á fún Mohbad pé kí n má wá sínú ilé ẹ̀yin ọmọ Nàìjíríà mi kì í sọ̀rọ̀ o gọ́sí jòsí yẹn ti ṣe fún mi sí bá ní kí n máa sọ fún yín á dà pé mò ń bàjẹ́ ṣùgbọ́n mi fẹ́ báyàn jẹ jòsí tó máa gbé obìnrin wá sílé tó máa ní kí lọ sùn lẹ́lẹ̀ ṣé mi ni obìnrin mi ń ṣọmọ táùtù mi ń ṣọmọ gbòòrò bíbélì mi ni mo gbójúlé Jésù ni mò ń pè ṣùgbọ́n ẹ̀ bìlífì lórí Jésù yẹn máa mú yín lọ́jọ́ kan ó máa mú jòsí gan jòsí orí pé kà nìyẹn nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o òun sọ wípé nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o tí àdúrà bá ti tó bá ti rán lọ sẹ́wọ̀n nǹkan ṣé o máa padà wá dé máa jọ máa ṣọ̀rẹ́ ìwọ tún parọ́ pé o lọ bá ìka ní jòsí mo bí ọmọkùnrin méjì fún ẹ ó wá fojú mi gbolẹ̀ báyìí àwọn ọmọ alálùbáríkà ṣọ́ọ̀ṣì sọ fún ẹ pé náà àwọn ọmọ tó kù yẹn irú mọ́ wà nínú wọn àbí wọ́n lè dàgbà bí promise àbí wọ́n lè gbójú orí promise tó bá ti máa ṣe bẹ́ẹ̀ fún ẹ ó mọ̀ pé ó máa ti dàgbà ó rọjò orí ẹ ò ń ṣe rádaràda ìyẹn ọmọ Nàìjíríà ti dé láti kóòtù ní ọ̀sán gbogbo wa náà lájọ lọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ní ti fi máa sọ̀rọ̀ tó yí rọ́bìṣì ni tí lọ́ọ̀yà ní kí wọ́n máa bẹ̀ wá ká máa parọ́ yẹn ká sọ wípé àṣẹjọ́ wọn kan lọ post inú ọmọ gbogbo yẹn torí ìṣojú mi báyìí ni ọmọ mi ọmọ wà láyé ọmọ mi kú ṣé mo tún máa lajú mi lẹ̀ kan tó wá pàdúrà ṣé máa lajú mi lẹ̀ Bukky Jesse àwọn ayé ti kọ ẹ wàá máa ní òun gbàdúrà òun gbààwẹ̀ wàá tún máa parọ́ wàá máa sọ nǹkan tó rí gbogbo yẹn wá kóra yín jọ èmi ò bẹ́ẹ̀ ní kankan nínú yín o ẹ̀yin lè mọ̀ pé ìwà justice tèmi mi ò mọ̀ pé ìwọ ń wá justice tèmi bó ṣe wà yín mo mọ àwọn tó ń wá wọn tí wọn ò múrọ́ mọ tí wọn ò ṣèké tí wọn ò lọ gbowó lẹ́yìn gbogbo yín lẹ ti gbowó lẹ́yìn ẹ má bínú àwọn kan ti gbowó lẹ́yìn wọn ò lè sọ òtítọ́ jòsí náà ti jẹ dòdò kò lè sọ òdòdó jòsí nǹkan kò gbọdọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà ní mi pariwo nígbà yẹn mo wá pariwo jòsí báyìí o tó bá fẹ́ rí ọmọ ẹ̀ kó wá bá mi tí ó bá jẹ́ wá bá mi kó pe ọmọ ẹ̀ gbogbo last week ọmọ ẹ̀ sì pé kò gbé kọ́ on the first ọmọ ẹ̀ pé kò gbé kọ́ last week ọmọ ẹ̀ pé kò gbé kọ́ ìgbà tí mo tún gbọ́ pé wọ́n bá ọmọ yẹn fà pé kó pé bàbá ẹ̀ ọmọ òṣì ọmọ tèmi ò kì í ṣe ọmọ òṣì ẹ̀yin lọ bí ọmọ òṣì lẹ́bọ̀ ọmọ òfò lẹ́bọ̀ ọmọ àdánù mi ò bá wọn bí tí jọ́sì bá fẹ́ ṣùgbọ́n ló bí ọmọ ẹ̀ ṣé kò mọ̀ bí ṣe máa pe ọmọ ẹ̀ ní ẹ̀yin èèyàn tẹ́bí mo ṣe wà ní mo bí wọn èmi mọ̀ mi ṣe máa pe àwọn ọmọ mi ẹni kí jòsì lọ ṣe DNA o jòsì fẹ́ bí ó fẹ́ fi Mohbad ibi tó wà ó fẹ́ fi mu gàrí ó náà ṣẹ̀ṣẹ̀ ti fẹ́ lọ gbà àwọn lọ́ọ̀yà mi ìkàmà ní jòsì o ò bẹ̀rù jọ́ tí ọmọ yẹn bọ́ bàtà lẹ́sẹ̀ tó kó fún ẹ o ò bẹ̀rù jọ́ tí ògbẹ́ngbẹ́ tọmọ yẹn fún ẹ lómi mu o ò bẹ̀rù gbà sí ilé ẹja tọmọ yẹn bẹ̀rẹ̀ tún ṣe omi tó ń múnú ilé ẹ bọ́ òwò yẹn ẹ̀rù òkè ń bà ẹ́ tó bá fẹ́ mú pé owó ọmọ yẹn lọmọ yẹn fi ṣe wá gbàgbé ọmọ yẹn síbẹ̀ Ọlọ́run máa bí ẹ ó máa bí èmi náà lérè gbàgbé ọmọ yẹn síbẹ̀ yẹn torí fo fẹ́ jẹ adùn ayé kì í bá ni lára mu ṣé promise mọ̀ pé òun máa kú ni kó mọ̀ tó bá mọ̀ pé òun máa kú kò ní ṣe nǹkan á máa jẹun gbogbo owó á máa fi jẹun á máa fi wọṣọ á máa fi jáde ó mọ̀ pé kàdí ẹ báyìí ó wá sọ̀rọ̀ ẹ̀ di bàbá àgbòrò ó wá ń wú ẹ̀ wá sọ pé wọ́n di father of the 2024 ní ẹ̀ ń sùn ẹlẹ́sìn ẹlẹ́lẹ́yà ó ta ìyàwó ẹ̀ síta ó ta ọmọ ẹ̀ síta ó ta ọmọ ẹ̀ síta ó ta gbogbo wa síta ó wá rí pé promise máa bójú ẹ̀ bó ṣe wá ní evidence kankan lọ́wọ́ ẹ bá mú àdúrà kò sí evidence kan tó mọ̀ ló sọ yìí àbí tẹ́ bá fẹ́ kí àdúrà tún máa sọ nǹkan tí inú ẹ̀ ń dùn tó ń gbé nínú tínú fi ń rún tọmọ mi ò fi lè sọ ọmọ tí kò lè sọ̀rọ̀ ọmọ tí kò kí ń wojú anybody mi ìbẹ́ ọmọ òfò mi ìbẹ́ ọmọ àdánù kò lè wojú bàbá promise gan kò lè wojú bàbá ẹ̀ ń gbà tó wà láyé èmi máa ń gbé orí wọn sókè báyìí wojú mi nìyá yín ó yá ojú dáàdì ẹ̀ nìyẹn wá tà wá síta wá náà mọ ti òpè ẹ pé àwọn OPC ló ń ṣọ ẹ̀yin OPC tẹ́tí ẹ̀ tó bá yẹ pé àwọn OPC yẹn fi wá ń ṣọ́ mi inú mi ò bá dùn wọn ò ṣọ́ mi mo
ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n sí kan àbí mi ṣọ́ àdúrà nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà òjò sí ó ní owó ló pa Mohbad nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin abiyamọ ẹ gbà mí o ṣé bàbá nìyẹn kò rí òun ò rí ọmọ òun kò mọ̀ bó ṣe máa wá ọmọ òun tó bá ṣe pé bàbá gidi ni tó ní orí lórí tí orí ẹ̀ wọ́n ní orí adé orí kó ní adé lórí ṣé bí yẹ kó sẹ̀ sí mú èmi gan kó sì ní òun ò rọ́mọ òun gbọ́dọ̀ ọmọ òun wà kájọ á máa wá ibi tó bá wà ọmọ yóò sí lọ́dọ̀ King White o kò dẹ̀ sí lọ́dọ̀ àwọn OPC o àwọn OPC ò dẹ̀ ṣọ́ mi o ẹ̀yin ọmọ Nàìjíríà ṣùgbọ́n kọ́ ẹ̀ṣin mú wá bẹ̀bẹ̀ báyìí kọ́ wa máa ṣọ́ mi torí ọ̀rọ̀ tó sọ yẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ jọ̀ọ́ ẹ má bínú King White ò ṣọ́ mi ṣe gbogbo òfin tẹ́ fún wọn náà wọ́n ń tẹ̀lé ṣùgbọ́n mo wá bẹ́yìn oore ní King White ń ṣe kò dẹ̀ ní dibi mi ò dẹ̀ fún wọn ní wọ́n náírà rí àwọn náà máa fún mi lówó àwọn náà máa fún wa lówó ìdàpọ̀ mọ́ Jòsí ṣàlẹ̀ gbogbo èèyàn lára wa torí irọ́ tó ló fẹ́ jogún Jòsí lé gbogbo èèyàn kúrò lára wa ṣùgbọ́n lóun sì dúró tèmi Jòsí òun mú tó ti lọ rojọ́ láyé yìí ó ti lọ sí Ghana ó ti lọ rojọ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ti lọ Ìbàdàn ó ti lọ wọlé ó ti lọ sàlẹ̀ kò síbi tó lọ wọ́n ti ṣe interview fẹ́ wèrè àti wèrè wọ́n ti ṣe interview fún ẹ irọ́ kan yìí náà ló ń pa ṣé promise sọ fún ẹgbà tó wà láyé pé Liam kì í ṣọmọ òun o ní right gbà tí máa béèrè DNA ṣùgbọ́n mọ́ mi gbọ́dọ̀ ṣe nítorí ọmọ ẹ̀ àti nítorí ti tèmi ó lè má ṣe nítorí ara ẹ̀ kò kàn mí o ṣùgbọ́n nítorí ọmọ yẹn gangan torí Liam yẹn gbàdúrà fẹ́ lórúkọ Liam kò ní pa ẹ̀mọ́ mi lójú àdánidúró ayé ò ní dá ìdúró mi ò ní mọ bó jí ẹ ìwọ àtàdúrà lè máa sẹ́yìn lórúkọ bàbá ọmọ gbogbo àwọn ọmọ mi tó kù wọn máa sẹ́yìn ebi kọ́ ni màá tún sẹ́yìn lórúkọ Jésù àdàbí tí mo bá mọ nǹkan tí mo hide èèyàn kan máa pọ̀ ọmọ mi máa hide máa bò ṣùgbọ́n opó o gbọ́dọ̀ nọ́mbà 1 opó tó bá lọ ka opó dáadáa nínú Bíbélì opó ni Mọ́wùmí bó ṣe wà yẹn Liam jẹ́ ọmọ aláìní bàbá ẹ lọ ka dáadáa nínú Bíbélì nǹkan tẹ́yìn fi ọmọ aláìní bàbá ṣe nǹkan tẹ́yìn fi opó ṣe mi ì gbèjà anybody o mi wá sí ìbára gbèjà anybody èmi kan mo wá gbèjà ara mi torí mi rẹ́ nìkan kan gbèjà mi opó ẹ lọ ka opó dáadáa nínú Bíbélì kẹlẹ lọ kọ ọmọ aláìní bàbá tẹ fi ṣépè kẹ wò bí Ọlọ́run ṣe pákéjì wọn tọ́lọ́run ṣe pàmpà wọn Ọlọ́run tó dá ayé àti ọ̀run kẹ lọ wò bó ṣe pàmpà wọn ṣùgbọ́n gbà tí promise wà láyé kò sọ pé nǹkan kò dẹ̀ sọ pé òun ò ìyàwó òun ò fẹ́ o ṣe gbọ́ òótọ́ 41 days mo ṣẹ̀ṣẹ̀ lè gbé lè ha bọ́lá ń ṣe kọ́ nìyẹn kò lè sí nǹkan tí mo mi ṣe fún mi ẹ máa sọ pé mo ti kówó jẹ kò kàn yín ṣùgbọ́n ọmọ alálùbáríkà ọmọ tó sọ nínú ayé tí gbogbo ayé mí tìtìtìtì gbàdúrà fún promise lórúkọ Jésù Kristi sí Nazareth wà bá àná Ọlọ́run pàdé mo gbàdúrà fún promise lórúkọ Ọlọ́run wà bá àná Ọlọ́run pàdé Jòsí àmì èlò ni mo pè ẹ́ nǹkan kò gbọdọ̀ ṣe àdúrà ó dáràn ìwọ tí Naira Marley tó sọ pé ó bá ọmọ ẹ wí tó máa lù bí bẹ̀m̀bẹ́ tó yẹ pé mi àti ẹ ìwọ náà máa wà lọ sí ìta ọ̀tá nílé èsù tí máa dúró bí wọ́n àlókan wá ní ó bá ọmọ ẹ wí ni tó dẹ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀yin abiyamọ ẹ̀ṣọ́ ẹ̀ṣẹ̀ nínú ẹ̀ gbà mí mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ìyẹn máa wù tí kékeré dárúkọ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá mo dúpẹ́ fún àdúró sí yín mo yìn yín pé èèyàn ni yín ẹjọ́ Ọlọ́run máa gbà fún yín Ọlọ́run máa ràn yín lọ́wọ́ mo mọ̀ pé àṣírí tó bò tí ayé rò bí àwọn bò Ọlọ́run máa tú ní agbára Ọlọ́run ẹ ṣé gan mo dúpẹ́ o mo dúpẹ́ gidi gan. God bless you. Welcome back. Well, you heard what Mohbad's mother has to say. She lambasted two people that she feels or believe are against our dream of becoming maybe be a woman that has millions of naira in her account. Those people that are depriving her of that soft life that she has dreamt of. Bukola Jesse, Yomi Fabi. These are the two major people that she is fully aware of, and she believes that they are against what she is for. Mohbad's mother, she said if she had the opportunity at the press conference, she would have tore
the clothes of Yomi Fabi, and there is nothing that will happen. She also lambasted Mohbad's father, saying that Mohbad's father is going all over the place like a foolish man, or a foolish man that he is, saying that King White, the guy that you always find around Mohbad's mother and Adura, that the guy belongs to an association called OPC, Oduduwa People's Congress. And she's calling on the head of a faction of that Congress, asking that now she needs protection since Mohbad's father is going around, claiming that that guy has been sent to be a kind of monitoring spirit or handler. He said there is nothing of such, that she knows the King White earlier, prior to this. Well, who knows? Maybe it is true, because we were told that Mohbad's mother got married to a man that is a native doctor but doubles as a cleric, so we can as well say spiritualist. So, after lambasting Mohbad's father, lambasting everyone, she wants us to believe that Adura is innocent, that Adura has no sin, and Adura has done nothing. She said she is not supporting Cynthia Adebanjo, the prime suspect. Neither is she supporting Mohbad's father, but she wants to call the attention of the public to the avoidance of Mohbad's father to get DNA done. She did not go further on the aspect of the DNA. She didn't tell us if Mohbad's father requested for his own private DNA, and that is still being argued by Cynthia, or the location that the DNA will be done, or hospital where the DNA will be done. She didn't go further on that part. But I will tell you, from what we heard, Mohbad's father suggested 2 places, one in Ibadan, one in Lagos. Cynthia picked Lagos, and that's what we heard anyway. And people suggested that the DNA should be done in 3 places. One done by Cynthia personally, one done by Mohbad's father, and one done by the government, if the government will be involved. And during that conversation, or let's say speech, she was about to tell us of the existence of other children allegedly born to Mohbad. Then somehow the handler who is behind, you can hear her voice. She's a female from, I think there is a male there too, but the female is more kind of vocal. The female quickly gave her a kind of eye sign and said something, and she shut her mouth from going further on that, because they need to concentrate on Cynthia and Liam, which she kept on talking about it. And she even said, even if that child is not for Mohbad, why is it that Mohbad's father wants to fight Cynthia through that child? Why do you want to fight Cynthia through that child? And she berated Cynthia, saying, you too, you listened to Mohbad's father in those years to punish me. So you're also enjoying a little bit of the wickedness that you meted on me. So be it. I, for one, I have never ever considered Mohbad's mother as a normal person. But then there is one thing that she mentioned. She said, when this thing started at first, I had asked Mohbad's father, and Mohbad's father has not debunked this. I asked Mohbad's father a question. There is this guy called Prime Boy. We heard that he had a fight with Mohbad at the show. Where is Prime Boy? Mohbad's father had responded saying, I have asked him to hide, so this demise will not be put on him. So it means that Mohbad's father had already heard certain stories, and maybe he had conversation with Prime Boy, and Prime Boy explained his own part of what happened, and Mohbad's father is emphasizing on
the demise of Mohbad attached to Cynthia. There are questions that begs for an answer, and the police refuse to do the needful. They refuse to dig deep. They refuse to press charges on those that they are supposed to press. They botched the investigation. They made sure that evidences are tampered with or removed, destroyed. They did all of that. They did all of that. It is not something that we all are not privy to. We all know how they handled it. They botched it. And so many mistakes, so many things happened. In fact, the police presence has been there from the onset, from when Mohbad's father went to report to get papers to put Mohbad in the morgue. At least you put Mohbad in the morgue before any other thing, right? Some have said, why didn't he leave the body there? The talk is that Mohbad was already having odor. So it can't work. He had to do what he needed to do. Eventually, Mohbad was exhumed after some couple of days. Body parts were taken for autopsy and toxicology. From the last inquest, what we could gather from it is that the prosecutor at that point kept Mohbad remain for close to 3 to 4 months before they took action. It means that you know what that means. It means that they will not be able to get. They did what they did. They understood that if we keep it, it will further decompose, and we won't be able to get what we need to get. There are a lot of things that we can work with on this matter. And if you listen to Mohbad's mother, body language and all of that, you realize that this woman, she's just a terrible soul. She's a wicked soul. She's a bad woman. She's not a good person. It shows in all her utterances. It shows in all that she does that she is not a good woman. She's not a good mother. She's not a good mother. She kept on trying to debunk that song of Mohbad, 10 years and no see mommy. She's trying to debunk it, saying it is not true, and that she often will go behind to see Mohbad, and Mohbad will say, mommy, don't let my daddy know, you know, something like that. So if what she's saying is true, I'm not trying to say, oh, it is not, or any of that. If what she's saying is true, why then will Mohbad say 10 years I no see mommy if Mohbad is seeing mommy? I think Mohbad does not need daddy's money, and he's not afraid of daddy will punish him. And daddy did not force him to sing the song. So he would have sang differently. 10 years, and 10 years, daddy no let me see mommy. Daddy and mommy no they see themselves. He would have sang something similar to what Mohbad's mother is saying. Mommy will come to school to give me some money. I don't know, you know, something like that. But that's not what it is. That's not what it is. So, who are we going to believe? The living that pitched tent with the prime suspect, or the dead and what he has to say? Drop your comments about this. See you in the next update.